mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Arúgbó ọjọ́ wo, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Alágbára ńlá ńlá o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ̀mí mímọ́, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Alágbára mímọ́ Ìsírẹ́lì, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ̀mí mímọ́, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ìjìnlẹ̀ ìfẹ́, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọba àwọn ọba o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bàbá, mo dúpẹ́ òní o. Lórí ayé mi o, adúpẹ́ òní o. Ẹ ṣe bàbá, ní bàbá, adúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bàbá, adúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹni mímọ́ Ìsírẹ́lì, adúpẹ́ lọ́wọ́ rẹ̀. Arúgbó ọjọ́ o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ayọ̀ babalọ́lá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Atinilẹ́yìn lọ́jọ́ ẹbí ìkọni, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Lórí ayé wa o, adúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ ṣe o. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ ọba ọ̀run. Mo fẹ́ bá yín sáré sọ̀rọ̀ lórí àdúrà tí máa gbà fún yín nírọ̀lẹ́ òní. Ṣùgbọ́n èyí dá lórí Èrìò 2018 tí ó bẹ̀rẹ̀ láti ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tó ń bọ̀. Máa bá mi ṣí a mẹ́sẹ̀jì yìí káàkiri gbogbo ibi tí ó ní orí ọ̀fẹ́ láti bá mi ṣí a rẹ̀ dé. Bí o ti ń ṣe bẹ́ẹ̀, ọ̀run àánú máa ṣí fún ọ. Mo kàn fẹ́ gbàdúrà fún ọ ni. Tó bá sì di aago mẹ́fà Nigeria time, 6 Nigeria time lónìí, a ó jọ gbàdúrà lórúkọ Jésù Olúwa yóò dára fún yín. Ṣùgbọ́n ìpàdé alágbára tó máa wáyé ní ẹ̀ẹ̀kan lọ́dún lórí òkè Àánú Èrìò Èkìtì, òun ni mo fẹ́ ní orí ọ̀fẹ́ láti máa bá yín sọ̀rọ̀ nípa ẹ̀. Lóyún wákàtí àti ìṣẹ́jú yìí, máa bá mi ṣí a mẹ́sẹ̀jì yìí káàkiri. Bó ti ń ṣe bẹ́ẹ̀, áńgẹ́lì orí òkè Àánú Èrìò yóò yí ìgbà rẹ padà. Ìwọ náà yóò mọ omi àánú ká tó lọ gbàdúà kí n dẹ̀ tó sọ nǹkan tó máa ṣẹlẹ̀ fún yín lórí òkè Èrìò ní Wednesday 19/20/21 tí ó jẹ́ ìpàdé tó máa ní agbára púpọ̀. Bẹ́ẹ̀ ni máa bá mi sáré ṣí a mẹ́sẹ̀jì yìí. Mo kàn fẹ́ kí ẹnìkan kẹ bá mi béèrè lọ́wọ́ wọn pé ṣé àlàáfíà ni wọ́n wà. Gbogbo online members wa pátápátá, àwọn tẹ́ ti mọ̀ bí ọ̀rẹ́ yín, kí ẹnìkan bá mi béèrè pé ṣé àlàáfíà ló wà. Bí ẹ̀yin náà ti wà ní àlàáfíà lónìí lórúkọ Jésù Olúwa yóò dára fún yín. Àǹtí Kẹ́mi, a dára fún yín. Èní máa jẹ́ ọjọ́ ayọ̀ yín. I use this medium to wish all my members, online members, happy birthday. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé òní ní ọjọ́ birthday yín pátápátá, mo ń lo ìní láti kí yín pé happy birthday sí gbogbo ẹ̀yin ọmọ wòlé pátápátá tí òní jẹ́ ọjọ́ ìbí yín lórúkọ Jésù Olúwa. Níwòye ọdún tó ń bọ̀, ayé yín ti máa di ńlá sí. Ìràwọ̀ yín yóò ti búyọ sí, ògo Ọlọ́run yóò sì ti fara sí lórí ayé yín. Mo kí gbogbo yín lórúkọ Ọlọ́run Ìsírẹ́lì yóò dára fún yín o. Yóò dára fún yín. Ẹ ó rí àánú ńlá gbà. Ogun ayé kò ní borí yín, ìjì ayé kò ní gbé yín lọ. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run lórí gbogbo ayé yín pátápátá. Máa bá mi ṣí a mẹ́sẹ̀jì yìí bí o ti ń ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa yóò dára fún ọ. Ẹ jẹ́ ká jọ dúpẹ́ lọ́wọ́ ọba àwọn ọba láàrin ìṣẹ́jú kan. Ẹ kàn sọ ohun tí Ọlọ́run yẹn ń ṣe àti ohun tó tún lè ṣe nínú ayé rẹ àti tó ṣe nínú ayé tèmi náà. Bíbélì wípé ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Àánú lẹ rí gbà, agbára yín kọ́, agbára tèmi náà kọ́. Mo kí gbogbo yín pátápátá lórúkọ Ọlọ́run Ìsírẹ́lì. Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá mi nínú Olúwa. Pastor Samuel, mo rò pé bàbá láti Port Harcourt nìyẹn. Lórúkọ Jésù Olúwa yóò dára fún yín. Very soon ẹ rí mi ní Port Harcourt. Bẹ́ẹ̀ni, lórúkọ ọba ọmọ àti ẹ̀mọ́ yóò dára fún yín. Mo kí ọ̀gá mi Prophet Adé Ọlọ́gbọ́n yọ
mo kenyin mo si bere pe se alaafia na le wa bakan na gbogbo eyin eniyan mi patapata mo kenyin mo bere pe se alaafia le wa gbogbo ibi ti e ti ni ore ofe lati ma gbo mi tabi lati ma wo mi loruko Jesu Oluwa yo dara fun yin gbogbo eyin ara mi patapata e ba mi celebrate ikan lara awon mo woli to nse ojo ibi loni Sister Kemi from US e ba mi ki ke ba mi send happy birthday greeting si loruko Jesu Oluwa yo dara fun yin bi gbogbo yin tin se be a fe soro lori program ti o ma waye ni ilu Erio ni ododun idi to se se pataki gbo eyin te ba gba ori oke anugbo ti e gbagbo pe ni toto Olorun anu sise anu nbe mo fe ko share message yi mi le so iye igba ti mo fe ko share e sugbon o gbo o bi Oluwa ti nbe ti e ni e wa ti gbogbo awon akoni to gun ori oke ri o ba le ri anu gba laye bi awon oju gbogbo na ba se ri message yi lori wall e tabi ti won ti pase won gbo nipa program yi bi Oluwa ti nbe ti emi e wa iwo na o dide wa de ri anu lagba yo se dara fun bakan na ma ba mi share message yen ma copy e ko lo ma send it through inbox si awon eniyan je ki awon eniyan wa gbogbo ti o ye kan wa online pelu wa ko won ni ore ofe lati wa pelu wa loruko Jesu Oluwa yo ma dara fun yin ma share message yen ma invite awon eniyan kini akori program ti odun yi ohun na ni nigbati mo gbadua Oluwa so fun mi e kuku mo pe ni ododun tabi ni gbogbo igba tin ba nse program lori oke anu Erio Ekiti pe mi le se mi dede gbe nkan kale ni ero ori okan tete mi sugbon emi ma ngbekele Oluwa Bibeli pe awon to duro de Oluwa oni a o to agbara won se oni won o fi ye goke bidi oni won ma sare oni ki yo si re won oni won ma rin oni are ki yo si mu won be ni ninu adua ti mo ngba kaakiri awon ori oke ko to di pe mo sare rin ajo kekere ni Oluwa ba mi soro wi pe omo awon eyan mi wa ninu inira sugbon mo fe ja fun won mo fe ja fun won iyen ni wi pe Oluwa lo so be o mo wa mu oro yi jade na gege bi akori oro yen lati nu iwe mimo Exodus chapter 14 verse 14 oni tori ti Oluwa yo ja fun yin oni ki ese pa inu mimo ki iru oro yi ko to wa aye isele kan ti sele nbe kini isele to sele nbe awon omo Israeli ogun dede si won won wa ni oko eru won wa ninu iji won wa ninu wahala won ori eni to le gba won won ti lo ogbon ori won gege bi ojogbon gege bi eni to mo nipa ogun gege bi eni ti o ni ebun gege bi sugbon sibe sibe won de ikorita ko ye won mo emi na o mo ru ikorita ko ye mi ti won na wa Oluwa so wi pe o n fe ja fun awon eniyan o nje o mo wi pe mo ma so ni gbogbo igba eyin ara mi to ba je kristeni ti Oluwa o ba ja fun o irin ajo re ninu kristeniti ko ti pe bo ba ni pe ti arugbo ojo ko ba ti gbe onija irin ajo re yen ko ti pe egbo o laarin bi ojo meta merin si akoko yi Oluwa ba mi soro pe omo mo ran o si aye je ki awon eyan mi mo wi pe sibe mo ti n ja fun awon eniyan otito ni mo n so fun yin sama ko si eni ti Olorun ko le ja fun ohun ko to ba n se laye ti o ba ti ri ki Oluwa ko gbe o nija tabi ko ja fun isin re ninu Oluwa ko ti pe e lo wo gbogbo awon akoni ninu iwe mimo ko si eni to wa nbe ninu won ti Oluwa ko ja fun be ni mo so fun yin Oluwa ja fun awon eniyan re o ja fun awon akoni o gbe won nija o tu won sile o ri bi ti Oluwa ti pa odidi ilurun nitori awon ayanfe re bene won ri bi ti Oluwa ti le awon eniyan jade nitori awon ayanfe re nitori pe ko ba le gbe won nija now emi na ni ore ofe lati le so fun o wipe Oluwa fe gbe o nija Oluwa fe ja fun iru akoko wo ni awon eniyan need ki Oluwa ko gbe won nija tabi ko Oluwa ko ja fun won number 1 nigba ti ireti eda ba ti pin bene nigba to ba ti ku iwo nikan mo gbagbe o eni ti ojoruba ma npo we kan wa ni eni ti o ba niru eni ki mo yi eni o tumo si pe eni ti emi mo je living testimony fun apere igbenija ti Olorun ba le gbe emi o pe nija ko si eni ti Oluwa ko le gbe nija Oluwa n gbe eniyan nija to ba ri
ipenija olorun lopo igba o ni mo bi olorun ti to otito ni mo so fun e bi olorun ti to ma soro fun e omo mi kan wa gbogbo eyin eyan lo ma mo dada o nsise ni FCMB tope mi FCMB nigba kan a nlo ilu Eko mo kan fe so itan kekere yi fun oni o ko le mo wi pe daddy pray for me I'm very sick. Doctor said it's kidney, it kind of cancer, but I believe that is okay. Auntie Adeola Adeniyi, egboro Oluwa lenu. Ah, she Nigeria lewa bibo lengbe. Auntie to send the message si mi. To aje Nigeria ni she aso mi pe Nigeria lowa. To wa je pe loyinbo ni so pe loyinbo lowa. Ko si nti mo fe fi loyinbo to wa se o. The only reason to get me bere lowo e o ke se po wa ni loyinbo pe mo fe gbadua fun o rara o so mo kan fe mo ni kin le so na abayo fun o ni o kin le so ona abayo fun o so to ba je pe ile to wa Nigeria kan type is be pe mo wa Nigeria ba je loyinbo ni so pe loyinbo lo wa mi ni kan se pelu ilu oyinbo to wa o so mi ni lo po wa ni ilu oyinbo tutun ni ko si to je tutun si mi so loruko Jesu Oluwa yo dara fun osugbon message eyen o mi okan mi so mo si fe dari e bi emi Oluwa se ran mi si o anti Adeola Adeniyi boya okunrin de ni boya obirin ni Adeniyi Deola loruko Jesu Oluwa yo dara fun o ti mo nso fo ni pe ipenija ni ojo yen emi ata omo mi ya nlo ilu Eko e mo gbagbe o odidi family wa ninu moto pelu mi wa ninu moto kini moto yi an je bi omo ni won de woju olohun fun omo fun igba to ti pe awa nlo si ilu eko ti won lo si ilu eko ti won lo si o je an fe lo se idupe nitori pe olohun gbo adua ti won ni omo ti e ba wo mi dada e mo wi pe o ni bi ti mo feran keyan ni eri sugba keyan ma so yen lopo igba o ma mi okan yin eniyan lati pe ke ile gbadua ke si le mo wi pe olorun wa sugbon lopo igba o tun ma so eniyan di ole awon akoko ibi to ye ke ti gbadua tabi to ye ke ti gba Jesu loluwa ati olugbalayin iyanu tabi mireku yen mun le mo wa kiri nikan lopo igba o de nti eniyan sinu ogun tabi sinu wahala sugbon to ba didi ni iba pade ti wo fun ara e na to si gba adua wa ri pe yo yi si fun o don ba yen ko ni mo nlo ibi ti mo nlo gangan re a n gbe omo yen lo emi ati driver mi bi moto kan niyan o bi se lo mu kan ni o bi se lo se ni o bo kan se ko si wa lenu niyan o de bi se ni ka lo gba wa o ye ko duro ni sugbon ere lo nsa lo o nsa ere lo gbogbo awon moto to ku park won ka wo mori moto ti wa gbera lati line to face ona Ibadan si ona Eko o lo si lane bi igba ti a n bo gbogbo moto to wa n bo lati Eko trailer wa niwaju awonu gbo ajade kuro ninu igbo ti awo sugbon e gbo dada eyin ara mi ninu Oluwa gbogbo awon eyan to wa ninu oko yen awon meji okan won bale tope mi ti mo daruko o koko wo mi bayi baba mo ni Jesu Oluwa n be ninu oko Olorun igba poso ababala ma je mu ori oke anu o nbe ninu oko yi ko ba ewude ni Oluwa we gbogbo eyan kawo mo ri trailer yo ni waju wa mo ni sani ko si ewu sa koju sibi to nlo loruko Olorun ise ni oko pada si titi ibi le ni ti wa moto yen o duro gbogbo eyan ti bere ti so kun pe ewo trailer ewo awon trailer ewo awon moto orisirisi won tin wo pe kile ohun to le sele sewa egbo eyin ara mi nje mo pe ko si ohun kon to sele si moto ko si ohun kon to sele si awa a park gbogbo awon eyan won yen won wo wa sugbon okunrin ko duro mo wa so fun awon eyan mo Oluwa ti o ba gbe mi nija loju okunrin to fe gbe mi ara re ti kin se ti wa yi mo ni yoro wi pe ohun ti se wa lo be to ohun si ti ri ona abayo mo ni Oluwa ko to pe iseju ba je kari obi Oluwa mo wa so fun awon omo yen bi ere bi ere mo ni egbo o iwaju ni mo ma ba moto yen mo n to ba je pe nto otito ni awa n kede irere olugbala ti a o si fise Oluwa jale ti a o si ro pe ki tomo ni keji ko ma dara mo ni baba mi yo gbe wa nija
egbo mi orin 20 mi rin 15 minutes abamoto ina waju moni won ni gbe kuro ni bi to wa yi nitori wi pe ibi to wa ni ibi to ma wa ni e o titi lai abi tan ba ma tuta egbo igbenija tabi ko luwa ko ja fun yan a ma je ke yan to bo lenu oro lawujo toluwa o ba gbe o nija lopo igba ti lenu oro lawujo re de ma soro sugbon toluwa ba gbe o nija awon kan kan ma sele wa lenu oro lawujo toluwa ba gbe o nija wa le mo bi wa le so bi olorun ti to wa ni gboya lati le mo so bi olorun yen ti lagbara to bibeli pe mi le sun gbogbo ninu Christi Jesu eni to nfi agbara fun mi bo se join wa yen please ma share message ma invite e o da lori program ori oke alu erio 2018 to ma waye ni on the 19/20/21 ni next week o ma ni je ipade alagbara pupo gbogbo eyin ara mi ni lo oyinbo papata ta ti jo soro ta ti jo bara wa pade ti e mo mura le fun program yen gbe yin ti orilede Nigeria ba kan na e mo mura le fun ipade yen o ngan la pe ni God of Mercy bo a e sin oro God of Mercy ti odun yi o na ni pe nitori ti Oluwa yo ja fun o Oluwa lo so be o lo nfe ja fun yin mo de gba Olorun yen gbode be wi pe to ba fe gbe onija yo gbe onija koja agbara re otito ni mo so fun yi igbenija o lagbara pupo o ore mi kan na to wa ore mi ni won ji 250 million omo lowo ri ni bi ise won wa nfi awon bi IFCC tabi ala awon olopa alagbon won fi le kiri mo ni oga se oji owo yi o lohun o mo owo baba kanipo o mo owo ni o yo sto fun mi mo n to to ba je pe ni to to o mo owo yi je ka lo gbadua soluwa ka se ipe be ni lopo igba o ni bi awon adura igbenija ipe ni o be ni eh ki n se ipe pe ko fi yan gegun sugbon ko bo olorun so kan re fun olorun now mo wa gbera abere si gbadua lori oke ri oyan na ni bakan na o abere si gbadua nbe oluwa dide oluwa ja fun wa oluwa ja fun wa oluwa ja fun wa egbo gbogbo nkan to kunrin fi owo yen to fi se o bere si baje mo lowo o gbogbo e bere si dojuru mo lowo gbogbo e bere si di wahala ko se eyan to ko ngba to pe ore mi pe ore wa mo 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 fe ko ba oni aye ma buru awon te jo nsise papo je omo po lori ogun eni tolorun ba fe gbe onija olorun le da awon kan duro nitori idide ti e o le ma ba pastor rin iyen o tumo si wepe ko le jo lori ogun fun e o e ma gboro nbe yen bo se ora nwo mi gungbu yi lori oke ri o mo ti ri bi ti awon iranse olorun tan ti ko ra awon jo papo di owo mo igiri ti won se ipe tabi tan gbadua lodi lori mi nigba yen mi si ti je eyan gba yen o sugbon olorun ti pe mi ase wa oro agbara wa olorun n lo mi sugbon mi mo le so pe mi ti ra anu gba nigba na mo n soro bi odun meta la seyin lori oke ri o yen bakan na sugbon ibenija ti mu won ja kuro lori oke nibi tan ti lo n gbadua odile mi lori nitori wipe baba mi fe gbe mi nija egbo mo so fun yin ni program kan laipe yi ni bere odun yi boya February Oluwa ni kin lo fun baba kan ni kokoro moto pe mo wa lo fun ni kokoro moto yen Oluwa lohun fe kin mo pe aye iwa ni o mo wa gun kokoro yen dodo won baba yen ni Oluwa lo iba je wi pe mo mo pe iwo lo gbon iyanu lara mi atodun mewa ta ti n gbogun ti o leleyi ta ti n soro re nibi ti a ti n gbadua lodile olori oni ohun aye adua mo ni baba e mo gbadua mo ni mo mo pe ota mi ni yin ni mo leyin lo so mi di alagbara mo nitori pe ti e ba fogun ja mi mi o ni le dide mo te e ba fogun ja mi mi ni le gbadua idi ni e o ti e se ro pe mo le eyin online members ki n se pe mo le mo n ko yin na lagbara ni ogun mo n ko eyan lagbara ni wa ri pe mi n gbekele eniyan tabi pe owo to ni dani rara to ba ran mi lowo Oluwa ko be ni bo si ran mi lowo elo iran lowo ma ti bo mi ran dide jo bibele pe awon ti o gba gbekele Oluwa o ni won ki yo se alai ni ohun ti o dara awa ti gbekele eniyan ri to je pe eyan lo ja wa kule awa ti gbekele ore ri to je pe awon ta se rere fun julo awon lo je olori ogun fun wa now clever data a se fi gbekele wa sinu eniyan ju pe ka gbekele oba awon oba Oluwa ti je awon Oluwa
ikẹrin ninu ina alagbara lori omi pupo bo se ndara po yen ma se a message ma gbadura fun e bo bi o ti le je pe oro ori oke ni mo fe so fun yin ni wakati to ba di 6 Nigeria time o ma je 7 ni Germany o ma je 7 ni France o ma je 8 ni Finland beni mo fun tan baba yen ni ah okunrin iba je pe ohun mo pe emi ni adede ran si un ni olohun a yi adua pada ko luwa ko to bo gbe mi dide kin ba le ko ile fo bo ni baba e o le ri ju eyo kan yi lo nitori wi pe idi olua kan fe mo mo fi ajulo han yin wi pe ohun a ma ja fun eniyan be ni anti broda eyin oga mi gbogbo ko to peju fun yin o ye ke wa paruo ko luwa wa gbe yin nija ki igba yin ko to koja o dara ko luwa gbe eniyan nija nigba te eniyan ile lo mommy o dara ko luwa gbe o nija tomo tomo nigba to ti le lo now dini e to luwa se kan nipa fu al ni to ile e ri pe message ta ba fun yin lori oke anu wi pe ohun to luwa ni ka sise le lori lele e ri pe a kin yi kuro lori e be ni eni digbe nija eyin te nlalakala eyin te ma nbara yin nibi te ti lo koja ri eyin to je wi pe ogun kan to ba tin se bayi imiran to ma dide eni di igbenija lori ogun tin ba yin dagba bi e tin dagba eni di igbenija lori iji ti o nja yin te ore ni ran yin lowo nipa e eni di igbenija lati le baba wa e je nso aditu kan fun yin se ri awon ogun to ba ti leju ti o tete se to ti gbadura to ti gbawe mo wa jina o ntan pelu ogun alajo bi niyan ogun to je pe ko ji o okan bara e ninu e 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 ogun to soro seju laye on ni ogun alajo bi to luwa o ba gbe o nija o ma soro fun eyan ke eyan to le bo lowo ogun alajo bi mo pe program kan ni ominira kuro labe ogun eje nigba kan ri kini di ominira kuro labe ogun eje ogun eje on ni ogun ti iya tabi baba tabi egbon tabi aburo eniyan ba lowo si ninu tabi ti oko eniyan tabi ti iya oko eniyan to fin ja eniyan ohun awon ogun yen niyan o ma nsoro lati se fun eniyan sugbon mo nro gbogbo bi to ti lori ofe ma ba mi share message yi fun gbogbo awon eniyan ma de fi date yen ranse si awon eniyan gbogbo yen ni wi pe on the 19/20/21 ni ori oke anu erio o ma je ipade alagbara pupo mo mi se oluwa lo so fun mi wi pe ohun fe ja fun awon eniyan ohun fe gbe won nija pe iji ti poju ogun ti poju adaja re ti poju but iwo to ba gbagbo ni o program yen ma waye the next week ni program yen ma waye gbo eyin ara mi ta jo pade lawon orile ede kan ti e so fun mi pe nbo nile ogudo gbiyanju lati wa ma je ko peju fun o ko luwa ko to se kini ko to gbe o nija ma je o peju o awon kan kan ma wa awon igbe nija kan ma wa to je ko ti ma peju ma fi won yin ninu bibeli ni we boya tin ba soro le lori ni role boya iye yin tubo ma se die si bo mo kan ni iseju lati prepare mind yin sile fun God of Mercy 2018 to ma bere ni next week Wednesday o ma je ipade alagbara o ma je ipade ko si iru eri bed mo so fun yin gbogbo eyin ti e je omo ma je mo ori oke adu erio ipade yen ma je ipade alagbara pupo to je wi pe e o tun ri olorun ipe apostle babaola loju ise o tin se nigba ni yo da bira yo fi owo ina yo fi rin be ni ogun to ntaja onidi koluwa ko gbe onija lori e lori ilewe onidi koluwa ko gbe onija nbe lori ise ranse onidi igbenija nbe lori igbeyawe onidi igbenija nbe mo so fun yin awon kan wa to ti peju fun won koluwa ko to gbe won nija won ti ku tan apere bi naboti agba ogba jara e a si pa be ni won ni won yen ni buburu bibeli se pe niyan o ni a si yen ni buburu ti pe ki won lo jeri pa lori dukia ara e opolopo ina le ni dukia anu obirin kan se mi nilu ado ekiti laipe yi o ko ile ile yen tobi gan wa lo oyinbo sa nfowo ranse sile o ko ile yen o wa kotun o se wa ni ko n gbera kuro ko n wa si ibi ile yen and then so n pe ko ma wa le o bo le yen se ma ni property ta so fun e pe ma wa sibe iwo lo de ni ka ara re won ni ma wa si ibi property e o de debe je bi le pe omo obirin yen de ya were
beni o ya were awon abu egbon ara e lo so di were won so di were lori nkan ara e now kawa ni po ti mo na adua nje mo pe ko ni le raye won ni le raye pakada ara eda o gbogbo ojo aye to lo loke okun eh o de di were baka ele ojo ara mi na lo se ni ojo wo lele mo wa ni airport ni Nigeria ojo wo ni mo I think 2 weeks ago kuda ipo tin lo so se meji bayi emi atore mi na won afe se nkan kan ni office awon ore mi kan ni immigration office ninu airport nbe mo kan ni kin kan ya be han wa mo kunrin kan segbe ki lo sele si won ni oyi won lo bo lati America won ni oyi oju de gbe eh o de subulule bo je subulule ton lo de nbo aso lorun yen ni pe won to so ohun na di were se ri bayi bo le ni a se lo sopolopo odun ko to ma bo lati lu oyinbo o de dele tan won de so di were mo aye ile mo wa so fa awon eyan ninu airport be mo ni se raye bayi mo ni ta awon eyan ba so ru ele ni online elomi tabi ninu church won ni ah so le to be ni boda o le ju be lo awon ogun kan duro ti o ti o je pe won fe gbe ni e awon ogun kan duro ti o won fe ko sise ko mo orere oko kankan ko wa le awon ogun kan wa won fe ko mogo waye sugbon lai ri ogolo mo nro e o to ba wa ni tosi ni ayika ti agbegbe pade adua ti o waye ni ori oke aanu ilu erio ti ilu ibi orile ibi to ba wa ti o ba ti jina pupo mo ba won ore mi kan mo ba won pade ni se Belgium ni laipe mo ni egbo gbogbo yin ele te se nbi e wa kepe olorun e wa kepe be ni mo si gbadua na fa won ore mi kan ni Madrid did I think 2 weeks bi ose to koja seyin mo ni eyin ara omo Nigeria ni ni toto Olorun ti faye gba yin ni lui sugbon sibe sibe e wale e wa gbadua adua te fe wa gba yen kin se wipe e fe lo faran ninu ile yin bo te gbadua ke tun mo pada lo sibi te wa e mo wipe lopo igba ni a ma so fun awon eniyan temi wipe aladua ni oga riran tan ba riran si o to popo to ba ti so adua danu wa ri wipe won o gbe mi e iran lopo igba o le se ori emi eniyan danu iran lopo igba o le gbemi e to ba je pe gbogbo igba iran wa ri pe emi oluwa ile lo sonu sugbon ke mi e mo ba sonu bi mo se tete ro e pe iran dara a ma tan mo le si aye niyan sugbon ko gbudo poju fun o ko gbudo poju to ba n poju wa la ma de ba o be ni so to ba n do le ri iran lopo igba to ba ri iran eni to n fogun ja o wa ri pe wa ni problem iwo to iya lo feran ju boya iya yen gan wa lo lori isoro to ni iya to je olori ogun fun to je olori isoro e won de so fun mama on lo de feran ju se o ni fe ku iyawo e lo feran ju iyawo yen gangan on lo lori iji to ni se o ni fe ku but to ba ke pe olorun olorun le gbe ni o le gbe oniya oluwa le mo pa won tan oluwa le yi won pada ere ti o ba de fe yi pada o le pa won so bo n ro e loni gbiyanju lati yoju si program ti o waye lori oke anu ilu erio be ni gbo eyin eniyan mi iwo ti oni ebi si Nigeria to mo pe o le de be boya kini ba olojiji bo ko ye ko ba yin lojiji tori pe lati bi osu kan na ni mo tin share flyer program yen be na ni video jingwe lori online but awon eyan mi kan ni mo kan ronu pe ah opolopo omo opolopo si gbudo omo lati pe ko wa ninu ipade adua yen mura ko gbera lati wa sibe to ba de raye fi gbagbo ti ko fi photo re ko fi ran awon eniyan re but ri po je olototo si o ko ma je pe eni to tun se o to tun fara han gege bi olugbala re God of Mercy 2018 o ma lagbara pupo lori oke anu erio lori oke gege bi information ti mo n gbo lowo lowo awon ogoro awon eniyan ti n de ori oke erio bayi lowo lowo sinle fun program eni to fe gbale eni to fe wa bi ti o duro si lori oke nitori pe se pe akoko yi a mo pe Nigeria lowo lowo akoko ojo ni eleyi loruko Jesu Oluwa yo dara fun yin ọrun anu si ma se fun ṣugbọn oni idigbe nija o ni Exodus 14:14 o ni nitori ti Oluwa yo ja fun yin o ni ṣugbọn oke wa pa enu yin mo njo ṣugbọn ki
o to pa enu re mo o gbudo kigbe si oluwa ko oluwa ko gbe o nija ngba to oluwa ba ti gbe o nija ipanu mo yen ni wi pe nigba ti oro re ba ti wa nde ti gbega re ba ti nde wa wa fogbon kun gbogbo awon to n soro aye e fun tele wa rora mo fogbon se o ni fi gbogbo agbara soro ase yori re fun awon eniyan mo opolopo ase yori e to n so fun awon eniyan lo nje kan to bo fogun ja o lo nje kan to bo gbe ogun dide si o nitori wi pe aye o fe ni fun oro beni o aye o ti da ni taye ba da tan ah e ma wo okay ni ati ale lo o ma wu mi ke join page wa page mi abi page na ni at Prophet Sam Olualo gbogbo en te ba se darapo fun gba kokoko to rori e ni mo ma lo mo fe ma so iru eniyan mejila to gbudo sa fun kini mo so fun yin iru eniyan mejila to gbudo sa fun ma bere lori program message yen loni iru eniyan mejila ti aye re gbudo sa fun e mo wi pe tin ba fe teach yin bi oluko ni ebun re wa tin ba si fe gbadura bi woli ebun re wa but iru eniyan mejila to gbudo sa fun to je pe to ba ri won o gbudo ora ma fogbon yera fun to je pe to ba yera fun won won o ba ti e je ta o ba ti e je won o da oduo so o gbudo darapo mo mi ni irole oni Nigeria time 6 PM Nigeria time ni irole loni 6 PM Nigeria time ni Germany yo je 7 France 7 ni Sweden yo je 7 ni Finland yo je 8 o'clock ni ale oni darapo mo mi ma kan ma so lori iru eniyan mejila ti aye e gbudo to gbudo sa fun to gbudo yera fun but lori program ti mo ba yin soro li lori yi ni God of Mercy 2018 ti a pe akori e ni emi yo ja fun yin oluwa gbudo ja fun oluwa gbudo ja fun omo re ko to peju ti oluwa o ba ja fun o bo lo se gbe irin ajo aye e bo oluwa o ba ja fun o wa ri wi pe wa kan logo ogo elomi inu boji lo ti lo lo to oluwa o ba tete gbe o nija awon kan wa ninu bibeli olorun ni toto olorun gbe won nija sugbon won ti ku tan ko oluwa to gbe won nija bibeli wi pe ni ojo ti mo ba kigbe o ni ojo yen ni awon ota mi yo peyin da o tumo si pe awon nkan kan wa to need lati kekin olorun ki awon ota anini lara yi e kan ba le peyin da sugbon ko to di akoko yen ma ba mi share message yi bi oju gbogbo tin ri message yi lori wall e bo tin invite awon eniyan bi oluwa tin be ti emi e wa angeli ranlowo ati ayipada nla angeli yen ma wonu aye e lo wa de ri anu lagba mo so fun yin God of Mercy 2018 o ma be ni 19/20/21 ni next week lojo Wednesday ni program yen lo ma bere ni ori oke anu ilu ere Lekiti be ni e o ni ore ofe lati ri awon akorin emi lati ri an baba ni oluwa baba wa prophet Sikaya Oluboye Oladeji ajin rere gbogbo fun Christ Apostolic Church won wa nu ipade adua yen be na le mo ri emi fun ara mi woli olu alon ti mo je baba ori oke anu gangan be na le ri an prophet pastor Amos Olawojo pastor Peter ile samita wa na je baba ori oke anu ni ilu Erio Ekiti be ni e ma ri awon akorin emi awon Arambada Twins lati ilu Sagam awon gbogbo yen ma wa ni ori oke anu Erio lati ma fi yin won fa owo Olorun sokale be le o ma ri lady evangelist Yemi Adeola lati Ondo State e ma ri awon akorin emi Glorious Adebayo lati Ondo State bakan na gbo opolopo awon olorin emi omo alade wura ti a mo si eje Jesu gbogbo won lo ma wa lori oke anu ni next week lati Wednesday titi di aro Saturday o ma lagbara pupo lori oke anu ilu Erio mo reti e be mo fe ke wa je come and be my guest ni Wednesday next week bẹẹni ori ofe ma wa fun o lati ri woli Olorun 101 counseling o ma wa fun ojo mete tayen lori oke anu boya aye e need to ni woli jo tin wa mi o fe ri mi ma wa ni ori oke fun ojo mete tayen lati ojo Wednesday titi di Saturday o ma lagbara pupo ka to tun ma ba ise iranse lo si ilu Akure ni ojo Saturday loruko Jesu Oluwa yo dara fun o
so mo reti e pupo nu ipade adua yen mo kan fe ke gbadua yi okan yi sugbon to ba se ndara po mo wa for the first time lo like page wa at Prophet Sam Olu Alo wa follow page yen tori ori page yen lati ma gbadua ni ale yi iru eniyan mejila ti o gbudo sa fun to gbudo yera fun iru eniyan mejila to gbudo yera fun to gbudo sa fun ma kan mu eyo kan be na la de gbadua to ba tu di ola ma tu mu eyo kan to ba tu di otun la ma tu mu eyo kan iru eniyan mejila ti aye re ti o gbudo to gbudo yera fun tabi ko sa fun won tori pe to ba sa fun won won o gbemi e to ba gbemi e won le so dida kuda to ba sa fun won won le je ko ni ara ki ara re ko mo jo so mo reti e ninu ipade ko darapo mo mi ni ale yi bakan na ma prepare lati darapo mo wa ni program ori oke anu erio ni 19 2021. God of mercy o ma lagbara pupo gbogbo eyin te nbo boya lati kolo ti nbo wo moto to nlo si ilu Ado Ekiti so fo ni moto wi pe oun lo Erio Ekiti lo ti ma bole to ba ti de Erio Ekiti bo so wo olokada lo ti bere bo so wo elese wa ti e ti ma ri agoro eyan bi won o ti ma lo si ori oke anu Erio Ekiti so po ori oke anu lo nlo tori pe ori oke na ti po ni Erio cha so fun wa wi pe ori oke anu lo nlo si moto debe okada debe so to ba ya boya o nbo latabe kuta wo moto de iwo road ni ilu Ibadan to ba ti de Ibadan lati Ibadan wo moto to nlo si Ado Ekiti so fo ni moto wi pe Erio Ekiti ibe lo ti fe bole Erio ori oke yen ti so di popular city, it's not village anymore, o ti di city beni so ben bakana to wa pe Ondo ore lo wa wo moto de ilu Ado Ekiti lati Ado Ekiti wo moto to lo si Erio ko bo le be to ba je pe Ondo lo wa Ondo town wo moto de Lesha lati Lesha wo moto to lo si Erio Ekiti o ti de bi to lo si niyan loruko Jesu Oluwa yo dara fun yin mo gbagbe ni ago mefa ni irole ni 6 pm Nigeria time ma bere topic kan fun yin iru eniyan mejila ti aye re gbo to gbudo yera fun to je pe to ba yera fun won won o gbemi re to ba gbemi re won o da oduro to won ba de da oduro won o so e di alaisan to won ba so e di alaisan won o so di eni ti o ni ti o ma toro iyen ni pe eni to ti goke ti o pada ma toro lowo awon eniyan iru eyan meji la to gbudo sa fun ma bere message yen fe fun yin lati ale oni mo so fun yin lekan Nigeria time 6 pm Nigeria time to ba di Aje 7 ni France, 7 ni Germany, 7 ni Sweden, 8 ni Finland. Me wa mo time to ma je si ni odo yin lale sugbon program to n gbo nipa re yi wa fun ori oke anu Erio 2018 ti o bere lati ojo Wednesday to n bo yin gbogbo eyin ara mi patapata ti e gbagbo ninu majemu ori oke anu Erio Ekiti e ma mura le lati wa wo bi Olorun ori oke anu se ndabira keyin na to wa fi tiko awon eri agbara e ja gbadua kan soso ina share message yi fun gbogbo awon eniyan bo tin se be yo dara fun o Oluwa gbemi ni jakoja agbara mi e gbadua kan yen dada o tokan tokan eyin ayanfe e ja paruo e paruo nibi te wa ko si eyan ma paruo lo oyinbo ko si n to se oyinbo gan ma paruo o si n to se Oluwa gbemi ni jakoja agbara mi arugbo ojo gbemi ni ja koja agbara mi ki aye le mo pe mo wa laye Oluwa nile oko gbe mi nija gbe omo mi nija gbe mi nija ninu ise iranse mi gbe mi nija ninu ipe mi arugbo ojo gbe mi nija taya taya tomo tomo Oluwa gbe mi nija mo gbadua yen Oluwa gbe mi nija nibi ise mi ninu ilu ti mo n gbe Oluwa gbe mi nija arugbo ojo gbe mi nija oba awon oba gbe mi nija pata Israel gbe mi nija oba awon oba gbe mi nija Oluwa awon Oluwa gbe mi nija eni mimo Israel gbe mi nija ta ya tomo toko tebi tara mi Oluwa gbe mi nija arugbo ojo gbe mi nija eni mimo gbe mi nija arugbo ojo gbe mi nija oba awon oba Oluwa awon Oluwa gbe mi nija ninu ipe mi Oluwa gbe mi nija gbogbo awon ayan fe re won yi Oluwa gbe won nija tebi tara ta ya tomo toko won Oluwa gbe won nija ninu ise won lori lede ta wa Oluwa gbe won nija emi mimo gbe won nija koja agbara won
koja oye won koja imo won olua gbe manager emi mi mo gbe manager oba oba gbe manager so n gbadua yi bayi iseju meji pere loku to ni mo olua gbe manager bo se nse yen ba se a message yen pada bo tin reti gbe manager yen je ki awon elomiran na gbadua yi to se a pada lori wallu e loruko jesus olua gbe manager ta ya tomo olua gbe manager tebi tara gbe manager ninu ise ranse mi olua gbe manager ninu igbeyawo mi olua gbe manager ninu ilu mi olua gbe manager arugo ojo wa gbe manager oba awon oba wa gbe manager emi mi mo gbe manager mo gbadua yen mo boluwa soro olua gbe manager apata israel gbe manager ta ya tomo tebi tara mi olua gbe manager oba angeli ati eniyan wa gbe aye manager oluwa awon oluwa wa gbe aye manager emi awon woli egbe aye manager oba awon oba gbe aye manager bi aye e gbadua yi to mo gba mo gba mo gba oluwa gbe manager lara eni to lo mo fi aye han mi lara eni to ndamu mi lati gba ibi mi wa lara awon to ndamu mi tori ogo ti mo mu waye oluwa dede nu agbara re oluwa gbe manager oluwa je ri gbe manager re oba awon oba e wa gbe aye manager emi mi mo e wa gbe aye manager oba awon oba e gbe aye manager oluwa awon oluwa gbe aye manager olorun gbo adua loruko Jesu Kristi oluwa wa oruko Jesu gbogbo eyin ayanfe oluwa ko gbe ninja ni bi se eyin oluwa ko gbe ninja bi ami re ti le poju yen oni ko oluwa ko gbe onija ni bi se ko oluwa ko gbe onija ninu ilu ko oluwa ko gbe onija ni bi se re ko oluwa ko gbe onija nile oko e ko oluwa ko gbe onija ninu igbeyawo e ko oluwa ko gbe onija ni gbogbo ibi to ba ti de ibenija to ma ni eru ibenija to ma ni agbara mo ni ko oluwa ko gbe onija ninu ilu e ko oluwa ko gbe onija ninu orile ede to wa ko oluwa ko gbe onija gbo eyin te ni court case yen patapata mo ni ko oluwa ko gbe yin nija gbogbo eyin to je wipe eni aisan kan awon to nfi aisan yen damu yin oluwa ko gbe yin nija lo ko baba o ma te mo ko oluwa ko gbe yin nija gbo eyin ti aye ti sun gbogbo eyin ti aye sun gbogbo eyin ti aye sun gbogbo eyin ti lute wa sun mo so tele bi woli oluwa ko gbe yin nija arugo ojo ko gbe yin nija oba oba ko gbe yin nija emi awoli ko gbe yin nija oluwa awon oluwa ko gbe yin nija ninu igbeyawo yin oluwa ko gbe yin nija lori omo yin oluwa ko gbe yin nija nile baba yin oluwa ko gbe yin nija ninu ilu yin oluwa ko gbe yin nija nibi ise yin oluwa ko gbe yin nija lori lede te wa oluwa ko gbe yin nija o to pe ojo meje ibenija kankan loruko Jesu ke ri ibenija ko gbo ojo ko gbe yin nija ki oba oba ko gbe yin nija emi awoli ko gbe yin nija oluwa awon oluwa ko gbe yin nija ijile ife ko gbe yin nija apata iseli ko gbe yin nija olorun apostle baba ola ko gbe ninja olorun joseph baba ola ko gbe ninja ajemu ori oke anu ko gbe ninja olorun 1930 ko gbe ninja loju orun loju ala ko luwa ko gbe ninja ninu ilu ko luwa ko gbe ninja nibi ise yin ko luwa ko gbe ninja ninu ilu yin ko luwa ko gbe ninja nile oko yin ko luwa ko gbe ninja nile terent te n gbe yen ko luwa ko gbe ninja igbe ninja to ma mu eri dani ki ose yi to pari ko to di role Friday mo so tele loruko Olorun Israeli mo ni ko Oluwa ko gbe yin nija e o de ri anugba ayi pada rere ma de ba yin o ori yin o ni gba bode bi mo ti fe kori fun gbogbo yin e kori be fe mi na ko Oluwa ko gbe mi na nija kemi na ke ri owo Oluwa kemi na ori iyanu Olorun gbo adua goni foruko Oluwa ni agogo mejo loni ni ago mefa loni ni ago meje loni Nigeria ago mefa lawon apa kan ni Europe aje ago meje ati ago mejo eje ka jo pade lori iru eniyan mejila part 1 ti ogbudo yera fun tabi to ogbudo sa fun bi mo ti fe kori fun gbogbo yin kori be fe mi na ko Oluwa ko gbe mi na nija ogo ni fun oruko Oluwa mo gbagbe lati yoju sinu ipade alagbara ti o waye lori oke anu God of Mercy 2018 o ma bere lati ojo Wednesday next week Wednesday lo ma bere loruko Jesu Oluwa yo dara fun mo to dori oke ko si ogun ti Olorun ko le se sa mo gbe gbogbo ogun aye e mo gbe bo lori oke yen mo gbadua yi pe ogun e ma de awati be ni mo bo pelu igbagbo re mo bo mo wa Jesu Oluwa bo mo bo fun igbala okan re ko Oluwa ko gbe oja awon ese to nda ti o je ko raye sin Olorun bo ti fe sin yen on le fi se niyan sugbon Olorun le gbe eda nija nipa re ori oke anu ere 2018 loruko Jesu Oluwa yo dara fun sugbon lago mefa to ma je 8 p.m. tabi 7 p.m. ni Europe
loruko Jesu Oluwa je ka jo pade yo dara fun iru eyan mejila ti ogudo yera fun apa kini loni loruko Jesu Oluwa yo dara fun yin ti then thank you God bless you.